You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tó láyé tó lọ́run, ọba tó lohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo, kábíyèsí. Ọba tó dá sánmọ̀ tí ò yẹ̀ lé wa lórí, ọba tó dálẹ̀ tí ò rí mọ́ wa lẹ́sẹ̀, òun lọba tí a dúpẹ́ fún, òun lọba tí a fìyìn fún, òun lọba tó dá wa tí ò gbowó tí ò gòbì. Kí lọ́run Elédùmarè, kí ló béèrè lọ́wọ́ wa? Ọpẹ́ lóúnjẹ rẹ̀. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ máa ti ṣe alábàápàdé ètò mi. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ààyè ọpẹ́ yọ. Ṣé ó yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run? Ààyè ọpẹ́ a máa yọ fún wa ni. Lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, lórí lílọ bíbọ̀ wa ni ààyè ọpẹ́ máa yọ sí ní agbára lọ́wọ́ Ọlọ́run. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní wípé ká sáré ṣe àgbéyẹ̀wò ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe máa ní, kò ní láti gbà wá ní àkókò torí àwọn èèyàn wa tó wà ní ìlú ilẹ̀ kóòtù òjíire. Bọ́dà mi àti sísítà mi. Now, ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ni mo ní báwo ni ẹ ṣe fẹ́ rí sí, ojú wo lẹ fẹ́ fi wò ó, ojú wo lèmi náà ni mo fi wò ó. Especially àwọn Àjẹ̀bú yìí náà ni o, àwọn Àjẹ̀bú yìí náà ni. Ó lọ lórí wípé ìgbára ẹni nínú oko ẹrú, kò ń ṣe nínú oko ẹrú pé bóyá Yorùbá nation nìkan, no. Ìgbára ẹni lóko ẹrú náà ó wá káàkiri wípé gbogbo Áfíríkà pátápátá lápapọ̀ ló ti jọ pawọ́ pọ̀. Lọ́lọ́run ti jọ sọ wípé ṣé títóbi fọ́lọ́run o, èmi gbọ́lọ́run tóbi. Ìwọ náà ń kọ́ bọ́dà mi àti sísá mi tó ń wò mí, ẹni bo mo gbà wọlé. Ìwọ náà bá mi táìpẹ̀ síbẹ̀ pé ìwọ náà gbọ́lọ́run tóbi lórí gbogbo nǹkan, lórí ètà tí ẹ̀ ń rí lọ́wọ́lọ́wọ́ yìí, lórí ètí àwọn ìjọba gbogbo àwọn akónilẹ́rú gan tó jẹ́ wípé àìlèsùn àìlèwo gan ó tún dé bá wọn wípé ó dàbí pé àwọn ẹran ti ń lọ, ilé ti yá, ilé kókókókókókókókó, òun ní tá gbé. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, mo ló lè má jẹ́ ti sáà tiwa yìí, ó lè má jẹ́ àkókò yìí, ó lè jẹ́ gbà kan, ó lè jẹ́ sáà bóyá 25 years time, ó lè jẹ́ 30 years, ó lè jẹ́ generation tó ń bọ̀ gan. Òun ni kí ni ìtúnisílẹ̀ yẹn ló máa làmìlaka nínú ìgbésí ayé àwọn Áfíríkà. Torí pé àwọn òyìnbó fúnra wọn gan, àlọ́ máa gbé kàbámọ̀ sẹ́nu ni wípé why me? Why tá ṣe mobile phone? Why tá tún wá ṣe ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì tó kan àwọn Áfíríkà lọ́wọ́? Torí wípé kí ni, a ní àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé bóyá kí ọmọ ìlú kan tó gbọ́, ọmọ ìlú tó mọ̀ nígbà yẹn ni tó máa ń ta newspaper. Mọ̀ àwọn tó máa ń ka newspaper ni. Ẹ jọ̀ọ́ ládùúgbò yín, èèyàn mélòó ló ní TV? Ẹ bá mi táìpẹ̀ síbẹ̀. Mò ń sọ̀rọ̀ bóyá bíi 70, 80, 90 TV ti ń di yẹ̀yẹ́, ti ń di mẹ́ta tẹ́ ń kọ̀bọ̀. Ẹ jẹ́ ká mú láti early 80s, bóyá 81, 82 lọ sókè bẹ́ẹ̀ yẹn. Èèyàn mélòó ló ní TV nínú street yín? Ẹ jẹ́ kí n rí nínú comment section. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí máa ń fi comment sílẹ̀ lórí program yìí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí máa ń bá wa share náà. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ máa ń like. Mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore. Ṣé mo sọ fún yín pé mo lọ máa ń jìwò, mo lọ máa ń wò program kan tí mo ti ṣe last kí n tó ṣe lè náà, ó dàbí pé mo ti ṣàwọn kan síwájú kí n tó ṣe lè ṣá. Mo rí pọn ní why tó ń dọ́rọ̀ ọdún, why tó ń dá lóhùn, why tó ń dá Madam TV mi fẹ́ dárúkọ ẹ̀ nínú kínní torí bẹ́ẹ̀ kọ́ ni mò ń lọ. Mo mọ̀ ẹ́pà èèyàn náà máa sọ bẹ́ẹ̀ bọ̀, ó yẹ kó máa rí bẹ́ẹ̀. Ṣé mo ẹ́pà opinion títí yín nìyẹn bọ̀ mo appreciate mi ò fojú pa yín rẹ́. Àìdá ìbú mi mi ò kọ̀ bá wí. Bọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn jẹ́ ká máa expect kó máa wá sáyé. Òye yín sìn because ẹni tó bá gé èèyàn jẹ, gbogbo ìgbà tó bá ríbi tó ti gé ẹ̀jẹ̀ yìí, ara wọn máa kan pé oh my God, lágbájá ìkan òun ló gé mi jẹ níbi báyẹn. Tí wọ́n bá tún wá rí nǹkan tó jẹ́ pé wá kú díẹ̀ káàtó wá a máa sọ adé gbé sílẹ̀ láti lè jẹ́ káwọn èèyàn kan mọ̀ because ẹ wo irú program yẹn, àìmọye àwọn èèyàn tó mọ̀ tó really mọ̀ kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Ẹlòmíì ò láyè, ẹlòmíì kò ń ṣe elójú lóríṣiríṣi. Ẹlòmíì ní particular àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa ń wo program wọn.
ṣó ti yé yín sìn nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ má bínú ṣá ẹ má jẹ́ kí n yà kúrò nínú ọ̀nà ibi tí mo lọ ó jẹ́ kẹ́yìn tẹ dúpẹ́ náà ẹ̀yin tẹ sọ pé kudos to me mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣé gan ni èèyàn lè burúburú èèyàn lè ṣe kinní kan kó má kùyàn kan mọ́ ẹni tó máa kú láàmọ́ now lórí wípé a ti ń bọ́ nínú oko ẹrú yìí sẹ̀ brother mi àti sister mi mo rí fídíò kan tí mo dẹ̀ rí wípé ó yẹ ká jọ ṣe àgbéyẹ̀wò especially lórí àwọn ọmọ Ìjẹ̀bú àṣà àwọn ọmọ Ìjẹ̀bú àṣẹ èmi kọ́ ni mo sọ èmi kọ́ ni mo sọ bàbá wa Wasiu Ayinde Marshal òun ni ọ̀rọ̀ yìí òun ló máa dádé lórí èmi ò mọ wá ìtàn kìkì bàbá wa Ayinde Marshal tán kìkì wọn bọ́ síta wọn kìkì bàbá wa Ayinde Marshal bọ́ síta láì rò tẹ́lẹ̀ láì má jẹ́ wípé àwọn fúnra wọn náà sọ wípé òkè o mo ti ṣetán pẹ̀lú yín mi ò bá yín ṣe mọ́ bọ̀ nínú wípé ẹ jẹ́ ká lọ bọ̀ ká tó lọ síbẹ̀ ibo la máa gbà wọlé náà ibo la máa gbà wọlé bó ní ká gbà wọlé bó ní because mo ní fídíò bíi méjì mẹ́ta kan mo dẹ̀ fẹ́ ṣe ní pápápá ni mi ti fẹ́ jẹ́ kó owó náà wà gan bọ̀ kó tó di wípé mo máa gbé fídíò yẹn wọlé ẹ kọ́kọ́ máa fi comment sílẹ̀ èmi ń kí yín iṣẹ́ yìí náà ń kí mi mo fi gbogbo ara ń kí yín ẹ bá mi tẹwọ́lé love button like button ẹ bá mi share ẹ dẹ̀ bá mi fi comment ẹ tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ̀ ẹ̀kọ́ máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì alálùbáríkà yìí tẹ́ ẹ bá ti subscribe kí ni reason so that anytime tó bá ń ṣe program ẹ lè máa rí notification ẹ má jẹ́ kí n gbà yín lákòókò ẹ jẹ́ ká sáré lọ sí ibẹ̀ ká tó wá mú àwọn nǹkan míì wọlé àwọn nǹkan tó jọra wọn kò yé yín sìn kò ń ṣe nǹkan tí Áfíríkà nìkan o a máa jọ fi gbé ti ìdìbò míì náà wò nínú Áfíríkà náà kò ń ṣe tilẹ̀ Yorùbá nìkan sorry a máa lọ gbé ti Áfíríkà náà wò wípé kí ló ń ṣẹlẹ̀ ní Áfíríkà tí mo dẹ̀ sí ní níbí tọrọ tó jọ nǹkan òun la fi máa wé nǹkan bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ibi tán sokùn yẹn mọ́ Ọlọ́run ti ń bá wa tú ní agbára lọ́wọ́ Ọlọ́run a máa bọ́ nínú ẹ̀ so that eku akébi eku ẹyẹ akébi ẹyẹ ọmọ yẹn máa fọ òǹbí ènìyàn a nílè máa nira wa lára oníkálukú á lè ní freedom God bless you now ẹ jẹ́ ká lọ síbẹ̀. Islam ni ẹ máa ń dá sí tẹ́ ẹ máa ń kọ́ ọlọmọsà bá wa kí ànábì náà. ayakumullah ọlọmọsà járe yín pẹ́ ọ̀kan nínú àwọn olólùfẹ́ yín tẹ́mẹ́tì àlẹ́yìn lórí mídíà wọ́n fi mẹ́sẹ̀jì kan rán mi sí yín ó ti wá ń tó bíyàn méjì mi mẹ́ta báyìí ló fẹ́ kí n béèrè báyìí tó àwọn náà wà pẹ̀lú wa kí mẹ́sẹ̀jì náà ni pé wọ́n lọ́kàn nínú àwọn olórin gbajúgbajà gẹ́gẹ́ bí wọ́n ti mọ̀ yí pé gbogbo nǹkan tó bá yí ní tìmọ́wọ́ Islam ni ẹ̀ máa ń dá sí tẹ́ ẹ máa ń kọ́ wa lẹ́kọ̀ọ́ mbẹ́ wọ́n lọ́kàn nínú àwọn olórin gbajúgbajà tí gbogbo wa mọ̀ wọ́n fi jẹ eléré ọmọ ọba nílùú wọn ẹni tí wọ́n fi jẹ eléré ọmọ ọba yìí mùsùlùmí ni ìsìnsẹ Islam kódò lásàlátù gbọ́ngbà tó jẹ olórí ọmọ ọba yìí ó ti wọ̀ pé bí báyìí gbogbo ètò táwọn oníṣẹ̀ṣe sì máa ń ṣe ní ṣe ìbéèrè méjì náà wá yọ ń bẹ̀ wọ́n lákọ̀ọ́kọ́ ní pé ẹni yìí ǹjẹ́ ó ti jáde kó nu Islam àbó sì wà nínú Islam sáàjọ́ sẹ̀sìn náà ni ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ǹjẹ́ tó bá kú sáàkìhùn sí i la gẹ́gẹ́ bí mùsùlùmí ara wa àbá ṣe fìdáwò fún nígbà tó bá papòdà ìbéèrè náà nù ní sà. ẹnìkan ló béèrè. bẹ́ẹ̀ ni sà. ìbéèrè yìí máa. ó ní nǹkan tí mo fẹ́ mú jáde ń bẹ̀ o ẹ ṣe sùúrù ó ní nǹkan ó níbi tá à ń lọ ó níbi tá à ń lọ ẹ dẹ̀ máa rí fídíò náà ó níbi tá à ń lọ ẹ ṣe sùúrù o. alágbára púpọ̀ àmọ́ ìdáhùn rẹ̀ á dáhùn rẹ̀ pẹ̀lú bí Ọlọ́run ti fún wa mà àti bá a ti máa ma kí Olúwa kí ó tó fi mà wá jù báyìí lọ. àmín. mo ti sọ̀rọ̀ kẹ́ńdò ní wípé àṣírìkù méjì ní ń bẹ àṣírìkù lẹ̀ ákádì alẹ́ ìtìkọ́dì wà ṣírìkù lẹ̀ àmàlí. àṣírìkù lẹ̀ ákádì òun ni kí àṣírìkù lẹ̀ àmàlí òun ni kí yọ̀ọ́ má ṣe ìsìlámù rárá kọ́ má gbà pé Ọlọ́run ọba yìí ń bẹ kọ́ má gbà ìsìlámù rárá kọ́ má ṣẹbọ kọ́ má ṣe òòṣà àṣírìkù lẹ̀ àmàlí nù. àmà àṣírìkù lẹ̀ ákádì alẹ́ ìtìkọ́dì ibi àkídà ó ti ń sin lọ́hùn ó jẹ́ mùsùlùmí àmọ́ tún wà nǹkan míì fún Ọlọ́run lọ́tọ̀ ó tún máa pé nǹkan míì tó ń bẹ tọ́ ẹ pé bóun bá nídìí bùkátà ọ̀dọ̀ ẹ̀ lọ́wọ́ mọ̀ wá bùkátà lọ tọ́lọ́hún ni pé bóun ọkàn sin lọ́hùn gẹ́gẹ́ bí àṣẹ tọ́lọ́hún pa wọn pé ẹ̀sìn fa àbùdú ní ẹ̀sìn mi náà
ṣíríkù àmàlí òun ni Olúwa sọ wípé ẹni yóò láyé tó bá ṣe nǹkan mi wàlá gẹ́gẹ́ gan ya'buduna min dunillah ó ti yé báwọn ẹ má ṣe wọ́n ṣe nǹkan ẹni tí bá ń ṣe nǹkan mi man ya'budu min dunillah ẹni tí bá ń ṣe nǹkan mi lẹ́yìn Ọlọ́run ṣíríkù àmàlí ló ṣe amma man yad'u ghayra Allah ẹni tí yad'u ma'a Allahi ilahan akhar ẹni tó jẹ́ pé ọmọ Ọlọ́run ẹsẹ̀ ń sin Ọlọ́run ẹsẹ̀ ń pè Ọlọ́run àmọ́ tí nǹkan bá ti dé bá yóò wá pè nǹkan mi ní lẹ́yìn Ọlọ́run ẹni bá ń ṣe Islam Ànábì Muhammad sọ pé Ọlọ́run sọ nù hadith qudsi pé man amala amalan ashraka bi kíní kan taraktuhu wa amalahu aw kama qala ìrántí hadith yẹn dáadáa ma ẹni ó bá ṣiṣẹ́ kan ó wá fi ẹnìkan kún èmi Ọlọ́run lérí iṣẹ́ náà ó pè mí ó tún wá pe ẹnìkan kún mi ó wá extra Ọlọ́run mi ó fi kún èmi Ọlọ́run Olúwa ni mo fi ó ń tọ̀ ń lé àti iṣẹ́ rẹ̀ àtẹnitẹ́ ń pè ní kí wọ́n jọ máa lọ. náà ẹrú Ọlọ́run tí a wí yìí ta ni ń bẹ́ ń pè bí mùsùlùmí ni bẹ́ẹ̀ ti wí lóòótọ́ ó sì kọ́dà orúkọ rẹ̀ ọjọ́ kọ mi. ó tún lásàlátù bí yín báyìí. ó tún wá ní àsàlátù báyìí náà bíi tiwa orúkọ rẹ̀ ń jó kọ mi ó tún wá lásàlátù bíi tèmi náà. àmọ́ bí àsàlátù ní gẹ́gẹ́ bíi àsálẹ́ ẹ̀sìn òpé a má sọ̀rọ̀ ran ẹ̀sìn òpé a má sọ̀rọ̀ lé ó mú ń tọ̀ ń tún lọ lè wọ ìpè bí. èmi náà rí kọ́dà àwọn èèyàn wọlé lè bá tí wọ́n lè gbàdúrà lọ́wọ́ rẹ̀ ẹlòmíín bẹ̀rẹ̀ kan lẹ́yìn wájú rẹ̀ ní tí mẹ́kẹ́ ní wọn lérí báyìí. ó ti jáde kó nu Islam kò sínú Islam ma ẹnìyẹn ti jáde kó nínú kíni Islam ó ti jáde kó nu Islam tó bá fẹ́ padà sí Islam gan-an àbí kó ẹsẹ̀ wẹ́ kó wá fi èyí tí ń ṣe ń lẹ̀ kó lóun túbà òun ò ṣe é má àmọ́ bẹ́ẹ̀ ni náà bá jáde tó bá tún padà sí mọ́sálásí tó padà sí àsàlátù rẹ̀ ká má jẹ́ ọjọ́ wa lójú gbogbo ọ̀nà bẹ́ẹ̀ ni. ṣe ti gbọ́ o ṣe ń gbọ́ gbogbo ọ̀nà bẹ́ẹ̀ ni àwọn Àjẹ̀bú à ń kó Abẹ́òkúta à ń kó àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn à ń kó ẹ̀yin ó dàbí pẹ́ sí ọ̀rọ̀ ìran yín ọ̀rọ̀ àwọn yẹn gángan ọ̀ ìwà ńlé ọ̀ ń ṣẹ̀ṣẹ̀ kan nílé ẹsẹ̀ kan níta ni. But most nínú àwọn tó ń sọ wípé àwọn ohun ní tó ń júwe tó ń nawọ́ sí wa yẹn tẹ bá kó 100 sílẹ̀ nínú wọn 70% nǹkan àwọn tó ń nawọ́ sí yẹn kankan náà lọ́jọ́ ń ṣe bọ̀ àwọn ń fi aṣọ bò mọ́lẹ̀ ni wọ́n ń fi aṣọ bò mọ́lẹ̀ ni kò sígbà tí bàbá wa Ayinde Marshal Wasiu Ayinde Marshal kò sígbà tán ni lọ fi àsàlátù bóyá wọn máa fi lọ ṣe ilé ìjọsìn àwọn oníṣẹ̀ṣe nísìn because tán bá kírun bẹ̀ irun yẹn kò ní meaning mọ́ because o gbọ́dọ̀ sọ pé o jẹ́ mùsùlùmí kó ṣe tún lọ máa wọnú ẹ jẹ́ ká gbọ́ inú ilé ibi tán wọ̀ now. múlùmọ́là náà ni ìsìláàmù ti ń bẹ́ ń bẹ̀ tẹ́lẹ̀ ìwé ṣe yí báwa àbọ̀wọ́sẹ̀sẹ̀ tó máa wá pé. àmúlùmọ́là ni Islam tó wà ní ọ̀dọ̀ gbogbo àwọn tọ̀hún gbogbo àwọn tìsàlẹ̀ lọ́hùn àǹkó àmúlùmọ́là ẹ̀sìn ló wà lọ́dọ̀ wọn lọ́hùn. a tún gbé kọ̀díyà kan jáde ní orí rẹ̀ kò sí ìsìláàmù gidi náà ilẹ̀ yìí náà ló pé bẹ́ẹ̀ bá ti ń bọ̀ láti ilẹ̀ Haúsá lọ́hùn bẹ́ẹ̀ bá ti dé yàyí náà ní ìsìláàmù pé ọba ti kú òun yàyí gbogbo yòókù àmúlùmọ́là ni àwọn àfáà tí ń sìn bẹ́ẹ̀ sírísímà ni wọ́n ò tó nǹkan àwọn ẹlẹ́bọ olóòṣà olóró yìí wọ́n ju àwọn àfáà lọ kò jẹ́ kí àwọn àfáà kò jẹ́ ni wọ́n lè fi gbogbo ara ṣe iṣẹ́ dé ojú àmì rẹ̀ kí ọba ni máa dá wàhálà lẹ̀ àwa fi àwọn àfáà tí ń bẹ láwọn ìlú ọ̀hún a fi wọ́n. no brother mi àti sister mi ọ̀rọ̀ láti gbọ́ yẹn
now wọ́n ti kíìkì bọ́dá wa Ayinde Marshal, wọ́n ti kíìkì wọn out. Àwọn ò tiẹ̀ tí bọ́ta ná láti lè sọ wípé bóyá wọn ò ṣe mọ́ o. Ṣé mọ̀ wípé bóyá láyé àtijọ́ bóyá bíi 70s 60s gẹ́gẹ́ bá ṣe gbọ́, wọ́n lọ́mọdé tí ò bá tan abọ́ máa bá rọ́bà. Ó jẹ́ onílédì, òun ló ṣàkì, ìyẹn ò ní kó má kírun, ìyẹn wọ́n máa ní ẹ̀gọ́ra máa ṣe díẹ̀díẹ̀, ẹ̀yin ò ní kó má, ìgbà tó bá dẹ̀ ti di wípé òkè ìwọ tó bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, bó bá kú nǹkan tó tún wá ṣẹlẹ̀ ńbẹ̀ ni wípé a dúpẹ́ lọ́wọ́ àwọn tán ní alámúlùmọ́là ni wọ́n. Àwọn ṣe tán fi hàn wípé àwọn ò gbàgbé orísun àwọn. Táwọn bá tiẹ̀ fẹ́ gbé ẹ̀sìn míì yẹ̀wò, àwọn lè gbé yẹ̀wò. Ó lè ṣe gẹ́gẹ́ bí constitution tó wà ní Nàìjíríà. Nígbà ọ̀rọ̀ títa lọ́lọ́run náà, òun náà kà síta, ó ní gbogbo wa mọ̀. Wọ́n ló fi Nàìjíríà, ó fàyè gba mùsùlùmí, ó gba kìrìsìtẹ́nì, ó gba olórìṣà, ó gba bọgibọ̀pẹ̀, anything tó bá wù kó máa ṣe. Wọ́n tún wá kọ́ débi wípé tó bá lóò jẹ́ kìrìsìtẹ́nì lénìí o, ó lè padà lọ jẹ́ mùsùlùmí o. Tó bá tún wù ọ́ tún lè kúrò níbẹ̀ kó tún padà lọ fẹ́. Ìwọ ló, it's your choice. It's your choice. Ṣé rí nǹkan yìí ń sìn kó jẹ́ pé choice wà ní ibi tí freedom tó máa ti wà nìyẹn. Kí ni mo fẹ́ lò nínú nǹkan yìí ni pé tó bá jẹ́ ní ayé ìgbà kan ni Wasiu Ayinde ò lè ṣe é, àwọn náà ò ní tẹ́rí sí i, torí pé kí ni ojú ẹnu tí ó fi ń kan nǹkan tiwa táwa fúnra wa ta fi ń ba nǹkan tiwa jẹ́, ta fi ń fọ́ nǹkan tiwa, ìyẹn gan tó kóníkálù gbogbo àwọn irú àwọn pípù yẹn ó ń ṣe bọ̀ ó ń sá sí abẹ́ ẹ̀sìn, ó ń sá sí abẹ́ ẹ̀sìn, ó ń sá sábẹ́ ẹ̀sìn. But Ọlọ́run ló sọ pé òun dé bóun ṣe dé yìí sẹ́, Ọlọ́run ló lóun dé bóun ṣe dé yìí, òun ló fi jẹ́ wípé àti ẹ wo woman yìí, woman tó wá láti Amẹ́ríkà yìí, Fáṣọlá, ó dàbí pé Miss Fáṣọlá ni, something like that, yeah. Ìyá Ọ̀ṣun, mi ò mọ bóyá ìyá Ọ̀ṣun ni wọ́n tàbí Fáṣọlá ẹ̀ ti máa mọ̀ wọ́n. Lady náà pupa báyìí tán wá láti Amẹ́ríkà, ọkọ wọn pásítọ̀ ni. Òun dẹ̀ rí, ó ní nǹkan tóun yàn láàyò nìyẹn. Bóyá yẹ ó dẹ̀ lọ́kọ òun, ó support òun. Eku dẹ̀ ń ké bí eku fún wọn, ẹyẹ ń ké bí ẹyẹ fún wọn. Oníkálukú dẹ̀ ń ṣe nǹkan tó òun láti ṣe because ó rí wípé òkè nǹkan tó make wá happy nìyẹn. Church kan náà lọ́jọ́ ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọkọ ẹ̀ sì ń lọ sínú church up to date. But kí ló fà kí ni ọkọ yẹn, ìwà wo ló wù ń bẹ̀ yẹn? Ìbẹ̀rù Ọlọ́run gangan ni, torí ó mọ̀ wípé tó bá jẹ́ pé ọ̀nà tọ́lọ́run ni ó máa tọ̀ nìyẹn, Ọlọ́run ló fọwọ́ tọ́ lọ́kàn. Tọ́lọ́run bá dẹ̀ sọ wípé ìlànà tí òun ọkọ wà ló sì máa padà ṣe, Ọlọ́run á fọwọ́ tọ́ lọ́kàn. Ṣé mọ̀ wípé irú nǹkan báyìí ń sìn, àìmọye ìdílé, àìmọye ìyá àti bàbá gan tán kíra ọmọ lórí ẹ̀, àìmọye ọkọ àti ìyàwó gan tí márèèjì ti fọ́, àìmọye oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, tó ti àlọ́ ń gbé wá fún wa ní sẹ́ẹ̀. Àdéhùn tán sọ pé àmúlùmọ́là yìí ká kí àwọn èèyàn tó sì tán di ìṣẹ̀ṣe yẹn mú. Táwọn èèyàn bá di ìṣẹ̀ṣe mú, a lè lórísun mọ́. Ẹ máa ní kí ni reason ni wípé tá bá wo another generation tó bá ń lọ bó ṣe ń lọ yìí sẹ́, o lè rí traces ẹ, a lè rí trace mọ́, torí pé kí ni òun jẹ́ Rúkàyà Sodiq, ọmọ ẹ náà ó ń jẹ́ Sulaiman Sodiq. Orúkọ Yorùbá, in short, orúkọ àwọn ẹlòmíì ò tún wá lo middle name wípé Ọlákórèdé tàbí Oríyọmí, gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó ń rí wípé àwọn ìran wa, àwọn ancestors wa tán ti wá yẹn, ẹlẹ́bọ ni wọ́n wá ètò máa bẹ́lẹ̀ bọ jórúkọ. Àwọn tàdé bá ń jórúkọ yìí, orúkọ ìṣẹ̀ṣe tí wọ́n ní, mo challenge anybody, orúkọ ìṣẹ̀ṣe tí wọ́n ní, torí pé kí ni bàbá ànábì sallallahu alaihi wasallam ó wà nínú ṣé Islam ti dé láyé bàbá ànábì, láyé ìyá ànábì ṣé Islam náà ti dé?
Islam ò tí ì dé nígbà tó ń sọ ìyá ànábì lámìnà. Islam ò tí ì dé nígbà tí ọ̀nkù ànábì tó ń jẹ́ orúkọ tó ń jẹ́. Islam ò tí ì dé nígbà Aisha. Islam ò tí ì dé nígbà gbogbo orúkọ yẹn o. Gbogbo àwọn cousins ànábì. Islam ò tí ì dé rárá. That means orúkọ tí wọ́n ti rántí wọn òun làwọn ń jẹ́. Òun làwa sọ wípé à ń bá wọn jẹ́. Àwa fi orúkọ tiwa sílẹ̀ torí wípé Ifágbèmí, Oríyọmí, Ògúngbèmí, kìnìkan tó jẹ́ wípé orúkọ fún àwọn ancestors wa ni tó máa fi mọ̀ wípé eléyìí ìran àwọn ilé ológun ló ti wá. Orúkọ eléyìí ìran àwọn ọlọ́ya ibẹ̀ ló ti wá. Náà ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù. Ẹ jẹ́ ká bọ́ síbí báyìí, yẹn lẹ máa fi mọ̀ pé Áfíríkà nìkan kọ́ ló ti. Ok, ẹ tẹ̀ jẹ́ ká kọ́kọ́ lọ wo Chief Wasiu Ayinde tán jẹ ọba tán lọ ìpẹ̀bí tán wọ ìpẹ̀bí. That is the way it's supposed to be. That is the way it's supposed to be. Ẹni tó bá sọ wípé nǹkan tó mú inú òun dùn ayọ̀ òun kún lélẹ̀, that's it. Ẹ jẹ́ ká fi sílẹ̀. Ká kí wọn, ká yìn wọ́n. I'm pretty sure say ìwòye 20 years ago, àwọn ogun ò ní fẹ́ ṣerú nǹkan báyìí tó rọ́ máa wí pé bóyá àwọn followers àwọn kìnnìkan bọ́ ojoojúmọ́ tílẹ̀ ń ṣú tílẹ̀ mọ́. Ọlọ́run fi òye yẹn ó fi ń yé wa sẹ́. Ọlọ́run dẹ̀ ń kó sí ọ̀pọ̀lọpọ̀ nínú wípé àní kẹ́ tó rí ọ̀nà yọ sí, àní kẹ́ padà sí orísun yín sẹ́. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo ló ń sọ wípé kò sí tó máa jábọ́ lára igi tọ́lọ́run ò mọ̀ nípa ẹ̀ṣẹ̀. Èmi nígbàgbọ́ wípé Ọlọ́run mọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Now ẹ jẹ́ ká tún wo ìkejì. Ẹ má bínú. Àwọn èèyàn ti gbé kiri sọ́wọ́, wọ́n tún gbé nǹkan tó fi ṣàdúrà kan máa tọ́lá, ó tún gbé sọ́wọ́, òun ló wà ńbẹ̀ yẹn, òun náà gbé sọ́wọ́ ńbẹ̀ yẹn. Àyìndé máa ṣe àwọn ti ìyá òkú, òun la rí bíbá yìí o. Ìwo náà gbé sọ́wọ́ náà fàjọ fún parí lórí yẹn, òun yẹn iṣẹ́ tí rí ìwo sọ́wọ́ ìwo ẹ̀jẹ̀ nǹkan padà sẹ́yìn. Ìwo náà gbé sọ́wọ́ yẹn o. Àìdé máa ṣe àwọn ti pick me out. You are out. You are really out. Yes, out. Wọ́n ti pick me out. Òun nìyẹn iṣẹ́ tí rí ìwo leléyìí. Ìwo ni eléyìí. Àwa rí. A ti rí ìwo yẹn, yes. Àwa náà a ti rí dáadáa wípé yes, Àyìndé Marshal, you are out. Ó dẹ̀ kú kẹ́ lọ announce nsìn, bọ́ ó kù sí yín lọ́wọ́. Tó bá wùyàn tó bá lóun fẹ́ ṣẹ̀sìn méjèèjì nǹkan ẹjọ́ question mark mo fi síbẹ̀ yẹn. Tó bá ní bó ṣe wà yẹn sìn, ó ní mọ́ṣáláṣí nínú ilé ẹ̀. Tọ́mọ ẹ̀ bá jẹ́ imam, tó bá jẹ́ pé kan jẹ́ nínú imam, tó bá yẹ pé òkè tóun bá kú o, ẹ̀sìn òun ò nísìn ẹ̀sìn òun nílànà mùsùlùmí, ọmọ mi kírun sí mi lára kó dẹ̀ sí mi sínú kọ́nà lé, ta ló fẹ́ mu sí? Tó bá dẹ̀ ní òkè ó kọ́ kírun sóun lára lọ́nà Islam, tó bá ti ṣe tán ẹ jẹ́ káwọn rìpà kan wá gbé òun ló ní ara ẹ̀, òun ló fẹ́ lọ bá Ọlọ́run ẹ̀.
òun ló ní ara ẹ̀, òun ló fẹ́ lọ rojọ́ pẹ̀lú Ọlọ́run, òun ló fẹ́ lọ fèsì Ọlọ́run ẹ̀, kò sẹ́ni tó fẹ́ bàjẹ́ yẹ ẹ̀, kò dẹ̀ sẹ́ni tó fẹ́ kí wípé káàbọ̀. Ọlọ́run ló mọ bóyá fẹ́ ṣe ìdájọ́ yẹn, torí pé Ọlọ́run náà sọ pé òun ti rán òjíṣẹ́ fún èdè oníkálukú, òjíṣẹ́ tó gbọ́ èdè oníkálukú. Àwa Áfíríkà, àwa la sọ, kò dẹ̀ ń ṣe ẹjọ́ wa. Nǹkan yóò ń sọ̀rọ̀ 100 years ago, kò ń ṣe 200 years ago, kò ń ṣe 300, ó ti pẹ́, but Ọlọ́run náà ló sọ pé òun dé bó òun ṣe ń dé. Now ẹ jẹ́ ká lọ sí another country. If a Muslim walks into this village, the first object is to build a mosque and make everyone in that village a Muslim. It changes your timetable of waking up. You wake up at 5, changes your fashion, changes the way you bury your loved ones. Now you must do everything according to Islamic law. The same thing is true with Christianity. Christianity walks into a space, facing the one to do, as a Zulu, as a Xhosa, you take off your shirt and put on your beautiful beads, Hebrew beads, by the way, which are Jewish. You put on your Hebrew gear, which is traditional, and you walk up to church. Christianity will look at you, though now there's a bit of tolerance, but the first glance is unacceptable, because the God that Christianity has does not have tolerance for culture. Does not. Rather, I'd rather take off that thing, put on your shirt, you put a tie on you, put a jacket, polish your shoes, and say, now you look nice. Because apparently you must become European first before you can become Christian. In order for God to accept you, He cannot accept you in your authenticity. He needs first to take you through the culture of the dominant culture, which is the colonial culture, before you can actually become an acceptable Christian. An intelligent conversation needs to take place where we say, is everything that we are doing in the Christian church Christian? Or some of the things, norms, and rituals that we are performing are actually European culture, but now they have been couched and packaged as Christianity. The way we sing, for example, the way we dress, for example, the way we eat, for example, the way we celebrate our things, our holidays, our festivals, our Passovers, and etc. Are these things, Easters, are these things biblical? Christmases. You ruffled a lot of feathers with, some changes that are cutting Easter trees. issue over the Easter weekend. I mean, it's a simple question. No. Ẹ wá jẹ́ ká padà ká wá lọ wọlé ìpàdé yìí. Òyìnbó fúnra wọn táwọn mọ̀ pé àwọn gba kinní kan fi ṣèrú or whatever. Àwọn gan mọ̀ tóyìnbó bá rí èèyàn báyìí as Africa, òun kan fẹ́ béèrè question. Ó fẹ́ béèrè pé kí lẹ̀ ń ṣe? Báwo laṣọ yẹn ṣe jẹ́? Why tó lo why tó tún fi borí? Why tó gbé nǹkan tó gbé yẹn? Why tó gbé sọ́wọ́? Àwọn lẹ̀kẹ̀ ọrùn yẹn báwo ló ṣe rí? Kí nìyẹn dúró fún? But tóyìnbó bá rí ẹ pẹ̀lú nǹkan tó jọ mọ́ tiwọn, bóyá Christianity something, bóyá nǹkan bíi Muslim tó dẹ̀ jẹ́ dúdú, ó mọ̀ pé yes, nǹkan tó mú ẹ lo shoes, but kò ní béèrè lọ́wọ́ ẹ̀, kò tuntun lójú ẹ̀, kò new lójú ẹ̀. But tí wà yìí tán fi pamọ́ fún wọn, tán fi pamọ́ fún àwa náà, tí ò kọ́ mọ̀, tó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa kọ́ mọ̀ nsìn, òun ló máa jọ òyìnbó lójú, òun ló máa jọ wọ́n lójú. Òun ló jọ òyìnbó lójú, òun ló máa jọ wọ́n lójú. Now, ẹ má jẹ́ kí n gbà wá lákòókò, ẹ jẹ́ ká sáré tún lọ sí ibòmíì. Kẹ wá rí wípé àwa Yorùbá, mo ní àwọn videos kan tó ṣì ń bọ̀ lọ́nà. Ìyẹn inú ẹ máa fi dùn wípé Ọlọ́run ó ṣe wípé ó jẹ́ Yorùbá. Nínú gbogbo àwọn videos tí mò ń sọ, kò síbi tá ti gbọ́ orúkọ àwọn Haúsá or Fúlàní tàbí nǹkan kan bẹ̀. Yorùbá or Ìgbò ló ń sọ nínú history. Tó bá jẹ́ pé àwọn bàbá wa ló sọ fún wa, ó máa jẹ́ nǹkan tó ń sọ. Àní mo ti sórí dáadáa nínú program sẹ́ẹ̀. Ìgbà tóyìnbó fúnra rẹ̀ ń sọ wípé Áfíríkà lọ́lọ́run ní ilé ayé ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Táwa dúdú tí wọ́n máa bá jà, tá tún máa jà, tá tún máa wá gbé pé Áfíríkà wo nìyẹn? Àwa tá wá láti ọ̀dọ̀ Éfà àti Omega ni. Éfà àti Omega tá máa wá láti ọ̀dọ̀ Eve.
káwá látọ̀ a máa sọ pé no àtọ̀tọ̀ yìí àwa la tan mọ́ Israel o no. ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú wa, ẹ wo bọ́n ṣe ṣe ọpọlọ wa, ẹ wo bọ́n ṣe mú sọ́wọ́ bí ìgbà téèyàn bá church income tán, téèyàn bá ra báyìí, téèyàn bá ra roboroboroborobo báyìí. ẹ mọ nǹkan tí màá yẹn tó sọ ń bẹ̀ yẹn, bóyá kí n tún gbé padà síbẹ̀ kí n tó gbé the last one yẹn sí. The last one yẹn kí wá gbọ́ ibi tán ti dárúkọ Yorùbá. Ẹni tó sọ̀rọ̀ yìí kò ń ṣe ọmọ Nàìjíríà bó ṣe lè hùn kó mọ. Gbogbo àwọn yẹn ń jẹ́rìí sí i. Àwọn tí mò ń sọ yìí àwọn ti kàwé jù. Ẹ bá gbọ́ kéèyàn ti kàwé jù. Àwọn ka ìwé, wọ́n bá gómìnà sọ̀rọ̀, wọ́n bá president sọ̀rọ̀, wọ́n bá ẹni tí ò ń ṣe president sọ̀rọ̀, wọ́n bá aráàlú òyìnbó sọ̀rọ̀, wọ́n bá ọba Áfíríkà sọ̀rọ̀, wọ́n mọ nǹkan tó ń sọ. Àwọn tún ń ṣe ìwé, tẹ́ bá lọ sí Amazon ẹ máa rí ìwé wọn ńbẹ̀. Àwọn ka ìwé, àwọn tún ṣe ìwé. Kò ń ṣe pé bóyá èèyàn kan ṣáà sọ̀rọ̀ ṣá náà, ọ̀rọ̀ tàwọn eléyìí ò ń ṣe pé èèyàn kan ṣáà sọ̀rọ̀ ṣá. Ẹ jẹ́ ká tún bíbá yìí gbọ́. Islam by nature they are bullies of African culture. Ẹgbọ́n ní they are bullies for African culture. Because tó bá yẹ pé Wasiu Ayinde bó ṣe wà yẹn sìn kó wọ nǹkan bíi gbogbo everything tó máa jẹ́ pé tó máa fi mọ̀ pé mùsùlùmí ni òun ni the best. À ń láti dènà irú bí mo ṣe múra yìí ń sìn kò yẹ kí n múra báyìí. Whereas ìṣẹ̀ṣe tèmi leléyìí, ìṣẹ̀ṣe tèmi ni mo wà bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Nǹkan tó máa fi mọ̀ wípé òkè ẹlòmíì tó bá wo fídíò yẹn wípé Áfíríkà lẹni yìí tí ò bá tiẹ̀ gbọ́ Yorùbá gan, ó máa ń wo àwọn programs lóríṣiríṣi náà, àwọn ọmọ Ghana, àwọn ọmọ Ghanaians, àwọn náà ń ṣe program báyìí tó jẹ́ pé èdè wọn náà fi ń sọ̀rọ̀. Bọ̀ wá ti mọ̀ pé Ghana ni wọ́n, wá ti mọ̀ pé Ghanaians ni wọ́n pẹ̀lú ìmúra tán máa mú. Tó bá rí àwọn Togo náà, wá ti mọ̀ wípé òkè bó ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú ìmúra tó mú yẹn, ó ti ní ID card ẹ̀, ó ti wà pẹ̀lú ìmúra tó mú. Tóyìnbó bá rí èèyàn ní kọjá lọ báyìí sìn, ó ti mọ̀ wípé òkè Africa culture bọ́n ṣe ń múra nìyẹn. Bọ̀ tí n bá múra ní òdì kejì kí n lọ múra bí àwọn ará jù, á máa wí pé dúdú tó gbẹ̀sìn jù ni. Kò mọ ibi tí mo ti wá, kò mọ̀ bóyá Black America ni mí, kò mọ̀ bóyá kinní kan ni mí, ó ṣàmọ̀ wípé dúpọ̀ tó bá rí mi pẹ̀lú ìmúra yìí, ó ti mọ̀ kò sí nǹkan méjì tó fẹ́ sọ, Áfíríkà lélẹ̀. Tó bá wá jẹ́ ni tó gbọ́ Yorùbá ló máa mọ̀ pé òkè àwọn Yorùbá lélẹ̀ ọmọ Nàìjíríà ni. You know? Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ ń bẹ̀ yìí. It is expressed in their intolerance of other people who believe differently from who they are. So here's a simple example. If a Muslim walks into this village, the first object is to build a mosque and make everyone in that village a Muslim. It changes your timetable of waking up. You wake up at 5, changes your fashion, changes the way you bury your loved ones. Now you must do everything according to Islamic law. The same thing is true with Christianity. Christianity walks into a space, facing the one to do, as a Zulu, as a Xhosa, you take off your shirt and put on your beautiful beads, Hebrew beads, by the way, which are Jewish. You put on your Hebrew gear, which is traditional, and you walk up to church. Christianity will look at you, though now there's a bit of tolerance, but the first glance is unacceptable, because the God that Christianity has does not have tolerance for culture. Does not. Rather, I'd rather take off that thing, put on your shirt, you put a tie on you, put a jacket. Now, mo rò pa ti gbọ́ bí ta fẹ́ gbọ́ mbẹ̀, ẹ jẹ́ kí a wá lọ sí the last one. Ká gbọ́ àwọn orísun wa. Inú ẹ̀ máa dùn pé ojú ọmọ Yorùbá. Òyìnbó ló dé, wọ́n wá kẹ̀yìn ra wa síra wa. Wọ́n dẹ̀ yín ṣe títí dọjọ́ èní yìí. Bọ̀ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Rome is not built in a day. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ní Áfíríkà nìkan kọ́, ní Nàìjíríà nìkan kọ́, àwa Yorùbá nìkan kọ́, àtàwọn ọmọ Yíbò gan pàápàá gan. Oníkálukú ti ń sọ̀rọ̀ sókè. Àní tó wá máa tó another 10 years kọ́lọ̀ máa fi kú tó yáwọ́ pa wá. Áfíríkà tó bá tiẹ̀ ti kọ́kọ́ ń bọ́ nínú ẹrú ọpọlọ, tá à mọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́tún, tá à mọwọ́ òsì yàtọ̀ sósì.
tá a mọ̀ bá ṣe lè gbàdúrà without pé bóyá o lọ forí balẹ̀ fún èèyàn kankan, o lọ forí balẹ̀ fún ẹbọ, o ò bá tèèyàn jẹ́, o dẹ̀ mọ̀ bó ṣe lè gbàdúrà, bó ṣe lè tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run ẹ̀. That's all. C'est fini. Tó o dẹ̀ dúró wípé tí mi bá lọ bá lágbájá kan, tí mi bá lọ bá tàmẹ̀dù kan, kìíní kan, you know, Ọlọ́run fún wa ni. Ẹlòmíì gan alágbára lọ́lọ́run gan dà tóun gan ò mọ̀. Òun yẹn ti máa lọ sọ́dọ̀ àfà, òun yẹn ti máa lọ sọ́dọ̀ pásítọ̀, òun gan fúnra rẹ̀ gan alágbára gangan ni. Àní tó bá jẹ́ pé bí gbogbo kinní yẹn bó ṣe wá, eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, why? But ẹ wò ó now, ẹ wo gbogbo ìlú ibi tá a kọ́pì, ẹ wo ilé ayé wọn, ẹ wo ìlú wọn, ìjọba nìkan là ń parọ́ mọ́. Àwa gan kó bára wa because wọ́n ní ká máa ṣépè fáwọn ancestors tiwa. Àwa dẹ̀ ń gbàdúrà ní gbogbo every second fún àwọn ancestors tiwọn. À ń fi àdúrà ránṣẹ́ sí ọ̀hún, nǹkan míì ń bá wa lórílẹ̀‐èdè wa. Àní tó bá jẹ́ pé bọ́n ṣe ń ṣàdúrà ní gbogbo àgbáyé ni, àwa Nigerians, àwa Africa, àwa ló yẹ kí ọ̀dọ̀ wa kó yẹ kó jẹ́ ìṣọ̀ champagne ló yẹ kọ́dọ̀ wa jẹ́. Ó yẹ káwọn òyìnbó kan wá máa tọrọ nǹkan lọ́dọ̀ wa ni. But still yẹ tójú kàkà ká tún wà lójú kan, èèyàn ń já lọ sílẹ̀ lójoojúmọ́ ni. Wọ́n lò ṣàbòrè gbèmí ṣe mí bó ṣe bá mi. Now, is not unique to African peoples. Other peoples are spiritual too. Religion. We are talking about a different thing from spirituality. Africans are spiritual, and that spirituality is not unique to African peoples. Other peoples are spiritual too. And Africans, whether you are talking about the Yoruba in Nigeria, or the Igbo, or the Ashanti, or the Baganda, or the Bunyoro, or the Zulu, or the Ovambo, or the Ovimbundu, or the Luo, or the Agekoyo, they are spiritual because they believe and recognize that they are temporal beings and that there is a superior being. That is spirituality, knowing that as a mortal being, you have limitations and that there is an immanent creator. That is to be contradistinguished from religion. What the colonizers brought was religion, spirituality packaged in man-made forms. And that is why, therefore, you have things like Roman Catholic. You have organizations such as the Anglican Church, the Presbyterian Church, the Episcopalian Church, the Methodist Church. That is religion. Religion is organization of spirituality into a formal thing, which is then controlled by man, claiming to represent God. Africans are therefore spiritual. And I do not want the word spirituality to be used as if it were a synonym of religion. Part of the reason why we talk about religion, I know there is a Kenyan called Mbiti who has written a lot about African spirituality, and he says that Africans are notoriously religious. And that to me is a misconception. It is not uniquely Africa. If you go to other civilizations, go to the Hindus, and you read Hindu epics such as the Mahabharata or the Ramayana, you see how spiritual they are. If you go to the Jews and you go to the Talmuds and you look at the history of Judaism, and if you go to the Arabs and see the Quran and you read the Hadiths, you see spirituality. And when you come to African communities, you see spirituality. Who called it black magic? It is African religion and spirituality that other civilizations, particularly the whites and the Arabs, characterize as black magic. There is nothing black about it, and there is nothing magic about it. It is their way of communication with God. Every other civilization has dark powers, and those dark powers are the ones sometimes that are characterized as witchcraft. And if you want to know that these are known to all civilization, they have a word for it. Whenever you see that a society has a word for something,
It means that they are familiar and that they practice that thing. So I don't want us to use the word black magic. If it is magic and witchcraft, let it just be witchcraft. And that is only so if you are speaking in English. If I were to be speaking in Chinyanja or Chichewa or Kihaya or Kizanaki, I would use different words. So let us sometimes also recognize very quickly that because we are defining ourselves in a foreign language, we carry the baggage of the use of those languages in a condescending manner. And part of the process of decolonizing African minds is to ensure that we are not yoked by words which are derogatory of the African peoples. It is true that when Christians embrace Christianity and Islam, and indeed any other peoples who have embraced religion, there have been extremes and cults have come about. And let me give you a historical context. What has happened in Shakahola is not something that is unique or without precedent. In 1978, there was the Georgetown, Guyana massacre. Ṣé kò ń ṣe pé gbogbo wa ti gbàgbé sùn lọ? Ṣé ẹ ń gbádùn bọ́n ṣe ń pieces ẹ̀ ní wẹ́wẹ́wẹ́ yẹn? Ṣé ẹ ń gbádùn? Ẹ jẹ́ kí n rí ní comment section. Ẹ jẹ́ ká tẹ like, ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká fi comment sílẹ̀. A ṣì ń bá lọ. Mo ní kí n sáré check on you people ni o, wípé kó má jẹ́ pé bóyá torí wípé mo gbé bẹ́ẹ̀ pé kó tóbi kẹ́ ẹ lè máa enjoy ẹ̀. Ẹ má ti jáde, ẹ jẹ́ ká jọ wò ó tán. Àfi wọ́n ṣe kìkì brother wa Ayinde Marshal, wọ́n ṣe kìkì wọn out just like that o. Mọ́ṣáláṣí wọn tán ní lẹ́kọ̀ọ́, bóyá wọ́n dẹ̀ tún ti ní kinní ká lè mọ bọ́n máa lọ kọ́ ilé ìjọsìn bóyá ti Ọ̀rúnmìlà ni, bóyá ilé ìjọsìn ti kinní kan lọ kọ́ síbẹ̀. Now ẹ jẹ́ ká continue ele. Massacres where 900 people thereabout died with the Reverend Jim Jones. That was an apocalyptic movement in Georgetown, Guyana. We don't talk about it. And we also remember that in Waco, in Texas, the Branch Davidians of David Koresh also were subjected to the same thing. So if you look throughout history, it is not true that Shakahola is without precedent. It follows on a tradition that occurs when a people have been confused, and these are doomsday cultic situations that emerge periodically. And if you want me to go to the Bible a little, there are actually predictions of them. If you read the book of Matthew at chapter 24, verse 24, it says that in the last day there shall come many Christs, or who claim to be Christ, and they shall work wonders. And if it were possible, even the very elect would be confused. Because the human spirit and the human mind is always looking for solutions. And these cultic leaders are capable of confusing people and telling them that if you follow this path, then all your problems should be and will be solved. And history is replete with that. If you look at the Crusades in the Roman Catholic Church, you look at the Inquisitions in the churches, you look at all these religions, there have always been individuals who have succeeded in persuading fellow men that they enjoy extraordinary powers and that they are the pathway to eternal life. It is our duty, therefore, to educate the people. The people must be educated and the people must be independent, because one of the greatest maladies in human affairs is ignorance. Independent, educate. Ìyẹn làwọn òyìnbó gbà lọ́wọ́ wa. Ìyẹn ló gbà wọ́n lọ́wọ́ àwọn ìran wa. Àti wípé with force náà fi fún wọn. Ìbọn rèé, Bible rèé, òun ni. Lẹ́yìn ìgbà tí ìyẹn ti wọlé sí wa lára, táwa dẹ̀ ti rí wípé ọ̀pọ̀lọpọ̀ ti rí wípé ọ̀hún ní choice, òun nìkejì náà ló tún wọlé. Kò ń ṣe nǹkan tó jẹ́ pé a fi ẹ̀dọ̀ olórí ọ̀rọ̀ àwọn ìran wa tán fi gbà. Díẹ̀díẹ̀ náà dẹ̀ náà ṣe, ẹ lè máa ṣe lọ, ẹ máa ṣe nǹkan tẹ̀ ń ṣe, máa ṣe lọ. Díẹ̀díẹ̀ ló wá di wípé láéláé
láéláyé làwọn yẹn wá di ẹni tó ní ká láti máa gbé wọn láti máa ṣépè ni. Àwọn yẹn náà wá ní ká sọ di ẹni à ń jí rí, ẹni à ń jí kò, àwọn tí a tara wọn jáde. Tá a bá tiẹ̀ wá ṣe ẹ̀sìn tiwọn because a ní freedom láti choose. Gẹ́gẹ́ bí Wasiu Ayinde bóyá ṣe yìí sìn, kó wá jẹ́ pé òkè òun láti jẹ́ kó ṣe nǹkan lé, wọ́n fẹ́ ṣe nǹkan lé wọn, ó dẹ̀ ìwọ̀n láti ṣe ẹ̀sìn míì. Wípé ó yẹ ká lè ní irú freedom yẹn. Irú freedom yẹn náà fi gbà wọ́n láyé ìgbà yẹn. Nígbà yẹn, ní ìgbà ayé wípé ẹ má ṣe, ẹ máa díẹ̀díẹ̀, bọ̀ ìgbà tó wá yá náà ní láéláé. Tí yín yẹn láti jù sílẹ̀ pátápátá ni, ẹ láti jù sílẹ̀ pátápátá. À ń láti kó gbogbo ẹ̀ sọnù, à ń láti máa jẹ́ nǹkan míì, à ń láti máa wọṣọ míì, jórúkọ míì, jẹun míì, rìnrìn míì, gbégbèsè míì, sọ̀rọ̀ míì, everything míì. Á jẹ́ wípé à ń sọ fọ́lọ́run wípé ó ṣe mistake wípé ó dá wa síbẹ̀ yẹn nìyẹn. The great German Dietrich Bonhoeffer said that one of the greatest things in human history is to have a people who are laboring under ignorance. They become impervious to reason. They are Now, ẹ ṣe gan ni, mo kí gbogbo wa pátápátá nílé lóko lẹ́yìn odi wípé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò wípé eléyìí la tún rí gbọ́ wípé just like that, a rí wípé wọ́n ti kéèké bàbá wa Ayinde Marshal, wọ́n ti kéèké wọn out wípé tán bá kú mùsùlùmí kankan ò gbọdọ̀ débẹ̀. Tó bá tẹ̀ jẹ́ pé àwọn tí declare ara wọn wípé bóyá nǹkan báyìí làwọn ṣe, kán fi ẹnu ara wọn sọ, because ìlè lérò pé bóyá òun lè ṣe méjèèjì papọ̀, but a dẹ̀ ti rí wípé tán wọ́n sọ gan. Àwọn tó ní ẹ̀sìn gan wọ́n ti sọ wípé no way, don't go there ni. But oníkálukú free láti ṣe, kó yẹ kó oníkálukú free láti ṣe nǹkan tó yẹ kó ṣe. Bá dúpẹ́ wípé lára àwọn ìtẹ̀síwájú, lára àwọn nǹkan tó jẹ́ wípé ó máa fún oníkálukú ní fọkànbalẹ̀ gan ká tó débi tá a sọ wípé à ń lọ, sódà oníkálukú á lè ní freedom. Ìlú òyìnbó làwa náà wà yìí, èèyàn wo ló ní èèyàn kan lára fún ọ̀rọ̀ ẹ̀sìn dé? Ọkọ ò ní ìyàwó lára, ìyàwó ò ní ọkọ lára, ọmọ ò ní bàbá lára, bàbá ò ní. Ṣe ẹ̀sìn tó bá wù ẹ́. Tó bá sọ wípé o fẹ́ mú èèyàn kan nípa, ohun tán bá lọ report ẹ fọ́lọ́pàá, wàá jẹ́jọ́ why? O fẹ́ abuse ẹ̀ nìyẹn náà, o fẹ́ bully ẹ̀ ní náà. Kódà gan ọmọ tó pé 18 years, 16 years gan, ọmọ 16 years nínú UK ó lè lọ rí GP fúnra rẹ̀. Tó dẹ̀ jẹ́ wípé ọmọ 50 years gan láfríkà gan pàápàá gan, tó bá sọ pé òun fẹ́ ṣe nǹkan kan, ìyá máa lóun fẹ́ kọ́ lọ́mọ ni. A mọ̀ wípé gbogbo ẹ̀ náà ló ní positive, òun náà ló ní negative, but àwọn nǹkan kan wà ńbẹ̀ náà tó jẹ́ wípé ìfọkànbalẹ̀ wà nínú ẹ̀. Because o ò ní gbègbè sí ayé ìbànújẹ́, o ò ní nǹkan tó wù ẹ́ láti ṣe yẹn pòkè, nǹkan tí mo fẹ́ ṣe lélẹ̀. Tó o bá ti lọ deep débi wípé wọ́n máa wò bí ìgbà tó jẹ́ pé ṣé lè yóò ya wèrè ni, ṣé nǹkan míì wà ńbẹ̀ ni, kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, kò ń ṣe àwa náà, àwa kọ́ la sọ, ẹ gbọ́ lẹ́nu àfáà tán sọ pé Wasiu Ayinde Marshal àti àsàlátù tán ní, àmọ́ nǹkan tán máa fi ṣàsàlátù tán ní ìsìnyàn. Nǹkan wọ́n ti kúrò nínú Islam, wọ́n ti wọnú inú ilé kan, wọ́n tún jàdúrà, wọ́n tún lu nǹkan kan. Àwa kọ́ la sọ bẹ́ẹ̀, àwọn mùsùlùmí ládẹ̀mọ́ ipá àfáà ńlá ni wọ́n, àwọn náà sọ bẹ́ẹ̀. Á jẹ́ pé bẹ́ẹ̀ sì yẹn bó ṣe lọ nìyẹn. Ó wá kù sí àwọn lọ́wọ́ náà sìn, káwọn náà di ẹ̀sìn àbáláyé wọn, kán tètè ya dì mú. Wọ́n wá dẹ̀ wá mọ̀ pé àwọn tó wá fẹ́ padà sínú Islam náà, wọ́n láyé wà, wọ́n máa ẹ̀ṣẹ̀ tó wá wẹ̀ wọ́n padà sínú ẹ̀. Gbogbo nǹkan òfin wà lórí gbogbo nǹkan. Àáfà tán sọ̀rọ̀, èmi ò dá wọn lẹ́bi. Ayinde Marshal, èmi ò dá wọn lẹ́bi. Nǹkan tó wù wọ́n náà choose. Nǹkan tẹ́sìn yẹn tó sọ náà, òun ni àáfà àwọn náà ṣàlàyé fún wa. Kó máa dàbí tọjọ́ kìíní àná tó ń gbé ọba Ifẹ̀, ọba ibo níná, ọba Ọ̀yọ́, bàbá Aláàfin Ọ̀yọ́, ẹni tí kú rí tí ò lè pa, ẹni tá rò rí tí ò lè ṣe,
tó yẹ àwọn àfáà tán bẹ̀rẹ̀ sí ní gbé ṣépè tó bẹ̀rẹ̀ sí ní di wípé ó ń ṣe oníṣàngó ni oníkìíní kan kìíní kan ni eléyìí sí ó fojú wọn mo dẹ̀ mọ́ pé Àyìndé Marshal àwọn ó ti gbọ́ sìn wọ́n ìwà láyé I'm pretty sure pé nínú àwọn fídíòsì ó máa dé ọ̀dọ̀ wọn láti lè jẹ́ káwọn náà mọ̀ wípé òkè nǹkan tẹ́ ẹ ṣe o ìdájọ́ báyìí ni o ẹ tètè ya fọwọ́ lọ mú o àsàlátù yín ẹ tètè mọ bẹ́ẹ̀ máa ń ṣe o bóyá ẹni tó bá ti kírun bẹ́ẹ̀ o bóyá ó dẹ̀ ní bóyá jẹ́ o náà mo kí wa lẹ́ẹ̀kan sí wípé ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ darapọ̀ mọ́ wa ẹ bá wa share ètò yìí ẹ bá wa fi kọ́mẹ̀ntì sí yín sílẹ̀ náà bójú tẹ̀yin bá fi wò ó lọ́dọ̀ títí yín mo ní mò ń sọ nǹkan kan sẹ́ẹ̀ mo ní ta bá ti dé nínú Yorùbá Nation àwọn nǹkan ta fẹ́ mú gbọ́ àwọn nǹkan kéékèèké báyìí náà dẹ̀ ló kù torí gbogbo àwọn nǹkan tó yẹ kó máa dá wàhálà lẹ̀ kó tó di pé adébẹ̀ òun la ti ránṣìn bẹ́ẹ̀ ló ń dẹ̀ra wa mú wá lóòrèkóòrè fún yín lóòrèkóòrè ni màá máa mú wá fún yín ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ mi gbogbo ẹ̀yin tẹ̀ ń kọ́ mi gbogbo ẹ̀yin tí ẹ bá wa share àti ẹ̀yin tí ẹ bá wa subscribe ẹ ṣé gan ni God bless you orúkọ mi ò tí ì pẹ́ Dr. Zabby Talk Show ayọ̀pẹ̀ yọ Àníkẹ́ ọmọọba ṣé yọ lọ́dọ̀ títí yín náà ayọ̀pẹ̀ àmàyọ fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run àní ṣìwí ẹ̀yin náà ní ṣìwà gbọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ètò yín ètò wa kó máa lọ bẹ́ẹ̀. God bless you. One love. Bye for now. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.